Ìbà fún bàbá mi Àjíkẹ́, bàbá mi Àjíkẹ́ Àtàbàtúbú òde ọ̀rọ̀. Ọmọ tó kékeré máa rí mi kémi sì lè máa rí ní àṣẹ Èdùmàrè, èmi lẹ́ ò máa gbọ́, ẹ̀yin là ó sì máa rí. Ní ọ̀sẹ̀ tèmi kí ni mo mú wá fún yín lẹ́yìn èmi ọmọ yín Àtinúkẹ́. Èmi olùsọ̀tún yín kí mo wá fún ìlú Ìpẹ̀rù mo mú wá fún yín. Ìpẹ̀rù tó máa pè ní Akẹ̀sánbálẹ̀ Ọ̀gá. Apábọ̀ ní ìlú ìwà, ó wà ní Ògùn State ní agbègbè Ṣàgámù, Ṣápàdé náà. Ọjọ́ Ìkẹ́lẹ́ local government náà lélẹ̀ ìwà kẹ̀. Ẹ̀yin tèmi kí ló dé kí máa fọ ìlú Ìpẹ̀rù fún yín lọ́jọ́ ọ̀tọ̀ ni. Ìpẹ̀rù ọjà ìlú ilẹ̀ àwọn ìlú kéréje parapọ̀. Wọ́n jà yìí láti gbára wọn lọ́wọ́ Ògùn Ọ̀yọ́. Nítorí Ògùn Ọ̀yọ́ gbà náà ó ti pọ̀ jù wàhálà wọn ti pọ̀ jù wọ́n fún wọn ní wàhálà ṣe. Wọ́n lè ṣe kí ni wọ́n gbára wọlé. Ẹ̀yin tèmi Ìpẹ̀rù nù Ìpẹ̀rù ti tóbi. Ní àṣẹ Èdùmàrè ní ọjọ́ mẹ́jọ à ń sọ ìlú kòkó yìí tó pé bò ó. Ẹ̀ẹ̀kọ́ gbọ́dọ̀ ẹ̀rí fẹ́ fílẹ̀ ó ṣàbọ̀.